àwa mi làbò lóde ṣòde o, àwa mi làbò lóde ṣòde o, òde ure. Àwa mi làbò lóde ṣòde o, àwa mi làbò lóde ṣòde o, òde ure. Ó ti yá o, òde ure. Ó ti yá o, òde ure. Ó ti yá o, kájọ délé Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Lèsì máa pẹ́ Jẹ̀bú lóríkì àwọn ọmọ èrè nìwà. Bó bá wù Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá sì wù Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Àmọ́ bàbá wa wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ yókù ṣọdún Agẹmọ. Mẹ́bẹ́yìn lọ́mọ alágẹmọ àbíjọ́wìnì. Ìjẹ̀bú mẹ́gún ọgbọ́ bàrà rí ìbálòpọ̀ mẹ́gún ọgbọ́ Rẹ́mọ. Ìjẹ̀bú ọmọ àfíjú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Ìjẹ̀bú ọmọ adúrún mọ́dẹ́ o, ẹ̀là ọmọ adúrún mọ́ṣù, ẹ̀yìn lọ́mọ adúrún mọ́ṣù pẹ̀lẹ́yẹjẹ. Ìjẹ̀bú ọmọ aládìyẹ o, kòkò mọ̀ká yìí ti ń fẹ́yìn rẹ̀ yẹ bí àwọn kan ọ̀gbẹ́kọ̀gbẹ́kọ̀gbẹ́. Ìjẹ̀bú ọmọ adìyẹ gorókùn òpó lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ara òrókùn ara òradìyẹ. Ẹ̀yin lọ́mọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Ẹ bá fẹ́ fọ́yọ̀yọ̀ kó má yọ̀ mọ́ torí pé òun tí ń ṣe ni ò lè pani. Mẹ́bẹ́yìn lọ́mọ dúdú lẹ́ o, wọ́n bẹ́ẹ̀ ṣe o, ṣèbí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe o, kúkú sí ilé jọ́sí. Ọmọ mọ́rẹ́ yẹ mọ́mọ́ rókò, mọ́rókò tán ẹyẹ tí ìfò lọ. Lónìí mo rí bà lọ́dọ̀ bàbá tẹ̀yìn ẹ̀yìn lọ́mọ onígbò wọ́n di ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́. Ọmọ onígbò pa ìgbọ́dọ̀ wọ àjèjì tó bá wọ gbòòrò àdẹ̀bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Ẹ̀yin lọ́mọ lọ́wọ́ ṣẹ̀ǹbáyé kówó kúkúṣì tó kò dé kó tó dòwó ẹrú kó tó wá àdòwó ọmọ. Ìran bàbá yìí ti náwó dọ́là kóyìnbó tó kówó dé òyìnbó tó kówó òun dé owó òun wá ọjà burata. Ìjẹ̀bú náà ló pọ́lápọ́ tí wọ́n délùú ńlá tí wọ́n wá jálé tí wọ́n jókòó. Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Ẹ bá jẹ́ kí wọ́n ní Ìjẹ̀bú ilé ọmọ Ajagalúra, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ báńtà, ọmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ alágbàlá àdéwúre, ọmọ àwúre àfàṣẹpanu. Òrìṣà jẹ́ ń dàbí onílé yìí. Òun ni wọ́n ṣe ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kíkú Ìjẹ̀bú owó, mọ̀ṣíbírọ̀gbọ̀dọ̀ Ìjẹ̀bú owó ni gbogbo wọn ń ṣe. Ìran Ìjẹ̀bú ti náwó dọ́là kóyìnbó tó kówó dé. Àwa mi làbò lóde ṣòde o, àwa mi làbò lóde ṣòde o, òde ure. Àwa mi làbò lóde ṣòde o, àwa mi làbò lóde ṣòde o, òde ure. Ó ti yá o, òde ure. Ó ti yá o, òde ure. We rejoice with you today, Dr. Mrs. Oluwabumi Wintola, ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Today you happen to be the happiest mother on earth, for your daughter is getting married. We know that the joy of all mothers is to see this kind of glorious day when their daughters make them proud by getting married and bringing joy to their heart. We rejoice with you once again. May joy never cease from your house.